Tori mo dara tabi tori mo mo adura agba o anu anu ni mo ida sa ta ta fi ti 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 anu Alu ni mo iga o Alu ka ka ni ti ba lo Alu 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 ni mo iga o Alu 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 O ma te eri o Alu Alu O tun da gbo ni da jo duro Alu O ma te eri o Alu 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 Ni mo iga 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 o Hallelujah. Amen. Dáfídì orí kẹrìnlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní àti ìkejì sọ wípé èmi ó máa fi ìbùkún fún olúwa nígbà gbogbo ìyín rẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láí ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti olúwa àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́ inú wọn yóò sì máa dùn amen amen bí a tún ti fẹ́ bèrè láṣálẹ́ yìí mo rọ̀ wá ká kọ́kọ́ fi ìbùkún fún olúwa mo rọ̀ wá ká kọ́kọ́ yin ká kọ́kọ́ fi ìyìn fún á jẹ́ kí ìyìn rẹ̀ kó wà ní ẹnu wa àdúrà wa ṣe ìtẹ́wọ́gbà lórúkọ jésù ìyìn yẹ ọlọ́run wa ọba tó
Thank you.
je ka ma gbe olorun ni ga e je ka ma yin logo a to fara ti ni o ni a to gbojule o ni gile ni ogba wa o ni alagbara to wa leyin wa oluwa awon oluwa oba awon oba ijoba kan na lori aye ati orun owo kan soso to n gboji je mimu aye ati orun oba to n pese fe ye oju orun oun lo n pese fun irale oun lo n pese fun yin oun lo n pese fe mi na oba awon oba lowo eni ti reason olorun ti apo re ki gbe olorun ti isura re ki tan e je ka ma yin logo e je ka gbe olorun yin ga e je ka gbe ga fun ori ofe re e je ka gbe ga fun anu re e je ka dupe fun ife re e je ka dupe fun owo agbara re eyi to fi satileyin fun wa e je ka yin logo e je ka gbe ga a gbe oga a yin logo a fope fun o a fi a mo oloba a pe oloba a ki o gege bi oba o si olorun ayeraye o si olorun ayeraye o si olorun ayeraye o si olorun ayeraye iwo la wa yin iwo la wa fi ogo fun ogo ni fun oruko oluwa jesu oluwa wa amen iwo nikan la wa yo ma bo iwo nikan la wa yo ma si oba ti o leku oba ti o le sha o iwo nikan la wa yo ma bo iwo nikan la wa yo ma bo iwo nikan la wa yo ma si oba ti o le ku oba ti o le sha o iwo nikan la wa yo ma bo iwo nikan la wa yo ma bo iwo nikan la wa yo ma pe oba ti o le ku oba ti ko le sha o iwo nikan la wa yo ma bo iwo nikan la wa yo ma bo iwo nikan la wa yo ma si oba ti o le ku oba ti o le sha o iwo nikan la wa yo ma bo e je ka tun lo yin olorun ni le kan si a to fara ti a to gbojule olorun to to sin olorun to to bo olorun to to gbarale e je ka yin olorun logo nitori pe oun ni oba awon oba e je ka yin olorun yi logo nitori pe oun nikan ni gbogbo aye fara ti ti ko fara ti enikele oba to n fi oba je oba to n fro oba loye olorun alaanu olorun olore olutoju wa olutoju gbogbo aye e je ka yin logo afogo fun oluwa afi ola fun o a yin o ni gbogbo ona olorun wa a gbe oga a so wipe iwo ni oba a so wipe iwo ni ijoba to ju ijoba lo iwo ni agbara to ju agbara lo iwo ni ite to bori gbogbo ite iwo ni ipa to ju gbogbo ipa lo a gbe oga oluwa a gbe oga oluwa a so wipe iwo ni oba tiwa iwo ni olorun tiwa iwo ni ipa ati agbara wa ati leyin ati okun wa agbe oga agbe oga agbe oga ayo olugbala yin oba awon ba yin o ayin olorun iyalo a fi ogo fun a fi ogo fun ogo ni fun oruko oluwa jesu oluwa wa amen ogo ni fun olorun orun aye wa ori Wow.
ka lo dupe lowo Olorun Jesu o se o ori pe bibeli wi pe iba ma se pe Oluwa to ti wa ni ti wa ni Kristeli ki o ma wi nisisiyi iba ma se pe Oluwa to ti wa ni keyin o ma wi kimi no ma wi nisisiyi e je adupe lowo Olorun nitori pe eto ti re nikan lo nse lori aye wa eto eniyan wa si imuse eto ikapo wa si imuse Olorun o fi ife oka awon eniyan lori aye mi ati yin adura ope oruko Jesu Kristo oruko Jesu alatileyin wa gbe oga niyan Olorun to satileyin fun wa ni ologun ipa atagbara wa gbe oga nitori pe eto ti re ero ti re Jesu o lo wa si imuse lori aye wa Jesu Jesu o se o lori aye wa o fi pe o ka awon eniyan buburu fun won lori ile ko so agbe oga oluwa Jesu o se o agbe oga oluwa agbe oga oluwa Jesu o se o aniyan ologo oluwa o se oluwa o se oluwa niyan oba awon ba fope fun won olorun iyanu afi yi fun won o se olore wa o se alaanu wa o se olura pada wa oluwa o se o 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 anyo gbogbo ni fun oruko Oluwa Jesu Oluwa wa amen Jesu Christi Oluwa wa amen Bibeli so ninu iwe orin Dafidi ori ogbon ese ikini wi pe emi o ko kikire Oluwa nitori iwo ni o gbe mi leke ti iwo ko si je ki awon ota mi ki o yo mi e je ka lo dupe lowo Olorun Olorun to gbe wa leke o fa wa lati inu ira o fi ese wa le ori apata o ni ko je ki awon eniyan buburu ki won o yo wa o ni ko je ki won o yo suti si Olorun wa adura ope oruko Jesu Kristo oruko Jesu agbe oga ni monstrally agbe oga nitori pe o je ki awon ota wa ko yo wa to je ko ta o lo je ko mi aye o gbe wa Oluwa awon lo je asu Anyo Oba to gba ese wa lowo isi oga agbe oga Oba to gba oju wa lowo miji o si Olorun Oba to gba okan wa lowo ipa o lo gbe wa leke o se lori ile wa ti o si je ki awon wa leke ogun aye o se Oluwa gbe wa leke isi Olorun iya anyo o si oba awon oba anyo Oluwa agbe oga anyo Oluwa agbe oga ajuba Oluwa agbe oga afi gbogbo ogo fun anyo Olorun iya afi gbogbo ola fun afope fun won afi gbogbo eyin fun won Olorun to dara O se Olorun ti o le gba bo. O se o. Olorun ti gba ni lati tan. O se o. Agba ni lagba tan o. Oba awon oba iyo. Oba awon oba iyo. Olorun e mi mi mo se. Baba. Iwo lo to si. Iwo lo peye. Iwo ni iye. Oluwa o se o. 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 Agbe oga. Agbe oga. Agbe oga. Afola fun o. Afiyin fun o iru aye wo ni agbe oba to gbe wa leke agbani lagba tan o yo wa olorun ti o je ki eniyan buburu ni oba baba o se olorun iya olorun o se o ni fun oruko oluwa Jesu Christi oluwa wa amen Jesu oluwa wa amen ka tun lo dupe lowo olorun lekan si oba to ko didara te wa lorun o se o Jesu o fi alaafia re fun wa o si fi awon ebun rere te wa lorun adura ope oruko Jesu Kristi oruko Jesu oruko Jesu agbe oga agbe oga tori pe ofun to dara te wa lorun dara te wa di o lorun to gbo adura wa alaafia re fun wa ni alaafia oruko ose o o je ka isin o se wa olorun o je ki eya ara wa ko baje emi o je ki bi o sele si olorun mi agbe oga fun alaafia re ninu ile wa Lafia re ni ise wa Lafia re ni pata Emi Lafia re ni pata mi Ayan ni gbogbo o Olorun to fo ohun dida se wa Ayan ni gbogbo Iwo lo fi alafia re fun wa a n gbe ninu alafia re Oluwa o se Gbani gbani ti aye saya Oluwa o se Ayan Oluwa o se Ayan Oluwa o se Ayan Oluwa o se Ayan Olorun e mi mi mo se Ayan Alagbara giga o se Emi mi mo ese o agbe oga ayan ologo emi awon woli to fo ni dara te wa ni orun oba to fi alaafia re wa agbara wa oluwa o se emi mi oluwa o se oluwa o se oluwa o se ogo ni fo oruko oluwa jesu jesu christi oluwa wa amen jesu
Oluwa wa. Amen. Je ka lo si waju Olorun. Bibeli wi pe bi awon eniyan mi ti a fi oruko mi pe. Oni ti won ba le re ara won sile ti won si toro idariji ese. Alaanu ati olore ofe ni Olorun lati dariji wa. Amen. E je re ara wa sile ni waju Olorun lasale yi ka bere fun idariji ese. Ko to di pe a bere si bere. E je aranti pe oro Olorun wi pe bi emi ba gba ese ni aya mi Oluwa ki yo gbohun mi so ko to di pe a bere si ma bere e ja so fun Olorun ese mi re ohun ti mo se ti o da re Oluwa dariji mi adura oruko Jesu Christ oruko Jesu Oluwa wa iwaju re ni ese wa Oluwa dariji wa gbo ese mi Oluwa dariji mi ko ma gbo ti wa Oluwa dariji wa Oba Oba dariji wa Oluwa dariji wa Oluwa ma je lo ni ofo Oluwa fi eje re pa ese mi re Oluwa fi eje re pa ese mi re Oluwa Jesu pa ese mi re Oluwa yonu pa ese mi re la sale yi Oluwa je ki ra ni gba Loruko Jesu Oluwa da mi lare la sale yi Oluwa pa ese wa re Oluwa da mi lare la sale yi Dare ese mi Jesu gbogbo ese to le mo ma ni gba ki adura mi ko le se itewo gba Oluwa dariji wa Oluwa sha'anu fun mi Oluwa foro mi se iyanu Jesu Oluwa wa Amen Jesu Oluwa wa Amen Bibeli wi pe ninu iwe Isaiah ori kokan le logoji ese kini wi pe dake ni waju mi eyin erekusu si je ki awon eniyan tun agbara won se je ki won sumo tosi nigba na ni ki won soro je ki ajumo sumo tosi fun idajo Bibeli wi pe dake ni waju mi eyin erekusu sugbon je ki awon eniyan ki won tun agbara won se ki won to sumo tosi eja so fun Olorun Oluwa tun agbara re se ninu mi Oluwa wo mi ni agbara re ju ti ateyin wa lo agbara ti erekusu ki soro ni waju re Oluwa gbe wo mi eja so di adura oruko Jesu Kristi oruko Jesu baba tun agbara re se ninu mi lasale tun agbara re se ninu mi tun agbara re se ninu mi Oluwa wo mi ni agbara re ju ti ateyin wa lo Oluwa gbe agbara re wo mi ju ti ateyin wa lo oruko Jesu agbara to to se ninu osu ta wo lo yi Oluwa gbe wo mi Oluwa mi ni agbara wo mi ni agbara Oluwa wo mi ni agbara wo mi ni agbara Oluwa wo mi ni agbara mi ni agbara Oluwa wo mi ni agbara mi ni agbara Oluwa tun agbara re se agbara Olorun ninu mi Oluwa tun mi ni agbara tun agbara re se ninu mi Jesu Oluko Jesu Oluwa tun ina re da ninu mi emi ati ijile mi agbara Olorun kun inu wa agbara Olorun kun inu wa lo agbara to to se rere agbara to to tesiwa tun agbara wa Jesu tun agbara wa agbara re ninu wa Oluwa tun se nipa ta nipa temi ni gbogbo ona ati ni ona gbogbo tun agbara re tun agbara re se ninu wa Jesu tun agbara re se ninu wa Jesu wo idile mi ni agbara otu wo omo wa ni agbara otu Oluwa se be Oluwa wa Amen Jesu Oluwa wa Amen Bibeli wi pe gbogbo agbara ni aye yi ati ni orun lati fi fun Jesu so gbogbo agbara wa lowo Jesu a si ma fi fun awa omo re e ja so fun Olorun Oluwa wo mi ni agbara otun Bibeli wi pe lati igba aye Johanu onitebomi ni ijoba orun ti di afi agbara wo o ni alagbara lo fi ipa gba Bibeli tun wi pe Jesu kan yi ohun ni olori gbogbo ipa ati agbara so ko wa siru agbara to le ma dojuko eyan laye yi Jesu ni olori won oju won lo e ja so fun Olorun agbara re Jesu gbe won mi Oluwa wo mi ni aso agbara re e ja so di adura oruko Jesu Kristi oruko Jesu Oluwa wo mi ni agbara re lotun Oluwa tun agbara re se ninu agbara otun wonu aye agbara otun agbara otun agbara otun agbara otun Oluwa wo mi ni agbara otun agbara re lotun agbara ti ki ni ijapule agbara to to sere agbara ijoba olorun wo inu mi lotun agbara ti owo aye ki ka agbara to segun aye agbara to segun ika agbara to segun ese agbara to segun loju orun agbara to segun loju ala Oluwa gbe wo idile yi gbe wo ise to ran wa agbara ti o fa aye ki ba agbara ti ki si wa agbara ti edi aye ki di Oluwa wo mi ni agbara Oluwa wo mi ni agbara agbara to se to ran wa
Wo wa ni agbara re lotun. Wo ile ni agbara. Wo wa ni agbara otun. Wo omo wa ni agbara otun. Wo wa ni agbara otun. Wo wa ni agbara otun. Wo wa ni agbara otun. Kun wa fun agbara. Ji wa ni amori agbara. Ji wa ni amori agbara. Ji wa ni amori agbara re lotun. Ji wa ni amori agbara. Ji wa ni amori agbara. Oluwa se be. Jesu Christi Oluwa wa. Amen. Jesu Oluwa wa. Amen. A tun lo tun adura yen gba. Ti eniyan ba ni agbara. Won a joba le lori. Nigba ti Olorun da aye ati orun tan. O wa so fun eniyan o pe eniyan. O ni ma joba lori ohun gbogbo ti mo da. Ko so wi pe ki eniyan gba ijoba lori enikeji re. Ṣugbọn awon ka wa lo fori balẹ fun satani won agbagbare ke won a fi joba lori awon ti o ba mo Olorun won eja so fun Olorun pe nitori mo mo wo mi ni agbara re lotun agbara ti okunkun o le joba le lori agbara ti ijoba okunkun ma n teriba niwaju re bibeli wi pe dake niwaju mi eyin erekusu oluwa wo mi ni agbara agbara to to joba lori awon da agbara to gbaye oluwa gbe wo mi tomo to fa ja so di adura oruko jesu oruko jesu oruko jesu to gbe aye yi oluwa gbe wo mi agbara oluwa gbe agbara agbara to gbe aye ro oruko jesu kristo oluwa wo mi ni agbara oluwa ro mi lagbara oluwa ro mi ni agbara agbara to npa o alenu mo agbara to npa o kokun lenu mo agbara to joba lori o wo ni le yo won ise ranse wa won ni awon mo wa wa oluwa wo mi ni agbara agbara ti o pa lugun jija agbara to ma yi bile oni bi lo agbara to to serere agbara to to serere agbara to to serere oluwa wo mi ni agbara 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 ta sele agba to na yibile oni bi lori agba ti o fa ki gba agba to to sere mo ile ni agbara oluwa ro wa ni agbara mo di agbara yiwa ka so wa di alagbara so wa di alagbara so mi di alagbara oluwa sere oluwa wa amen jesu christi oluwa wa amen eja so fun olorun oluwa wo mi ni agbara oluwa wo awon eso mi ni agbara agbara ti won fi ni je mi maye agbara ti won fi ni je awon eso mi maye tawon kan ba gbagbara lowo kunkun tan je aye won fi awon kan je ni eja so fun olorun agbara ti won fi ni je mi maye tomo tomo oluwa gbe wo mi ni aso agbara lasale eja so di adura oruko jesu oruko jesu oluwa wo mi ni agbara oruko jesu atemi ati awon oluwa wo mi ni agbara lasale yi emi ati awon eso ati aya agbara ti o ta o le je maye oluwa gbe wo wa agbara ta o fi rona gbe gba agbara ta o fi ri ti wa se wo wa ni agbara wo wa ni agbara aye mi fi agbara re aye mi fi agbara re aye mi fi agbara re aye yawo mi fi agbara re aye omo wa fa agbara re agbara to n je ota maye agbara to n da ika duro agbara to n fi kase lori agbara to to dide agbara ti aye ki di lowo agbara ti ofa ki gba agbara to gbe ogun oju orun agbara to mi ogun oju ala oluwa fun mi ni agbara oluwa wo ile mi agbara agbara to to sunle agbara ti e ri gba oluwa fun mi ni agbara agbara to segun loju orun agbara to segun loju ala agbara to run ogun idile agbara to run alasase agbara to run ika agbara ijọba olorun agbara iwa mimo wo mi idile iwa amen jesu oluwa wa amen ni ojo to keyin ninu osu kejo osu kesan bere lola oruko jesu eja so fun olorun baba agbara to to ririn ajo osu kesan ni arin yori ati arin yege ati arin serere oluwa gbe wo mi ti le ti le mi eja so di adura oruko jesu kristo oruko jesu agbara to to ririn ajo osu kesan agbara to to ririn ajo osu kesan ni arin yori
Olua gbewo mi, Olua gbewo idile mi. Olua wa ni agbara. Olua wo ile mi ni agbara. Agbara to to rin ile ajo osun kesan ni arin yori. Olua gbewo mi, Olua gbewo ile mi. Olua kun mi fun agbara re. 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 Olua wo mi ni agbara agbara to to rin ile ajo osun kesan yori. Tomo soko Olua gbewo mi. Olua gbewo mi, Olua gbewo mi, oko ni fun oruko Oluwa. Jesu Oluwa wa. Amen. Iwe Isaiah ori kokanlelogoji ta nka yen lati ese ikejo wipe sugbon iwo Israel ni iranse mi, Jacob eni ti mo ti yan. Iru omo Abraham ore mi. Ese kesan wipe eni ti mo ti mu lati opin aye wa. Ti mo ti pe o lati odo awon olori eniyan ibe. Ti mo si ti wi fun o pe iwo ni iranse mi mo ti yan emi ko si ni ta onu olorun ti se leri po won ni ta wa nu nitori po won ti yan wa ese ike wa wa wi pe iwo ma beru nitori mo wa pelu re ma foya nitori emi ni olorun re emi o fun o ni okun nitoto emi o ran o lowo nitoto emi o fi owo otun ododo mi gbe o soke eja so fun olorun Bo Oluwa bi mo tin wonu osu kesan lo fun mi ni okun okun to to serere okun to to saseyori Oluwa fi fun mi atemi ati idile mi eja so di adura oruko Jesu Christ oruko Jesu eni mi mo Israeli agbadura bi ati wonu osu kesan lo Jesu Oluwa tun okun mi se Oluwa fun mi ni okun otun okun olorun okun olorun wonu ile mi ni patara ni patemi wonu aye awon mi okun olorun wonu ise ranse wonu aye oko mi okun olorun wonu iyawo wonu awon eso mi okun olorun wonu omo mi bi ati wonu osu kesan lo bi ati wonu osu kesan lo lo Jesus Christ fun mi ni okun olorun fun idile mi ni patara ni patemi okun otun okun otun mi ni okun re okun otun oluwa fun mi okun to to sare oluwa fun mi to saseyori Oluwa fun to to serere Oluwa gbe wo mi Oluwa gbe wo ji re gbe wo ise ranse wa okun otun okun lati odo Olorun wa wonu aye mi ni pe awon to du Oluwa Oluwa yo tun okun mo se fun mi ni okun otun okun lati odo Olorun wa okun ti ki re Oluwa gbe wo Oluwa gbe wo Oluwa fun mi ni wonu awon mo mi Oluwa fun mi ni okun re Oluwa fun wa ni okun otun Oluwa fun mi ni okun Oluwa fun wa ni okun otun Oluwa fun wa ni okun otun Oluwa se be Jesu Oluwa wa. Amen. Jesu Oluwa wa. Amen. Okun Olorun ko si ninu ta le foju ri. Okun Olorun o ni David lo fi pade Goliath to fi di pe ori Goliath kuro ni orun re. Okun Olorun o ni Samson fi fi pari eranko to fi fi pa opolopo eniyan. Eja so fun Olorun. Oluwa fi okun fun mi. Oluwa fi okun fun mi. Okun Olorun ki se nipa tara ni ka ma je ki okan eniyan ko gbagbara. Oluwa fi okun otun fun mi fi okun otun fun idile mi bi ati wonu osu kesan lo Oluwa fun mi ni okun re lotun eja so di adura oruko Jesu Christ oruko Jesu baba bi ati wonu osu kesan lo aso tele ni oruko re Oluwa fun wa ni okun otun Oluwa fi fun mi okun re ti isu ti gire Oluwa fun mi okun re ti ki gbeda Oluwa fi okun re Oluwa fi okun fun mi Oluwa fun mi ni okun Oluwa fi okun fun mi so mi ni okun Eni mi ma Israel fi okun fun mi Lorun ya wo mi ni okun otun Oluwa fi okun fun mi fun awon mi ni okun otun okun ni patara okun ni patemi Oluwa fi okun fun idile okun ni gbogbo ona okun lara de mi okun ni ona gbogbo fun wa ni okun fun mi ni okun fun mi ni okun otun Oluwa fun idile mi ni okun fun mi ni okun otun okun ni fun Oluwa se be Jesu Oluwa wa amen Olorun wi pe ni tooto emi o ran o lowo amen ni tooto emi o ran o lowo e je ka so fun Olorun Oluwa ran mi lowo Oluwa ran mi lowo se bi bibeli na lo so pe asan ni iran lowo eniyan Olorun nikan lo le ran eniyan lowo lai fi laala kun Oluwa ran mi lowo ninu osu kesan Jesu ran idile mi lowo eja so di adura oruko Jesu oruko Jesu Olorun aye raye ran mi lowo Oluwa ba ti lo ninu osu kesan ga bi idile Oluwa ran iran lowo si wa Oluwa ran mi lowo Oluwa ran mi lowo ran idile yi lowo bi a ti wonu osu kesan lo ninu ajo ojo yi Olorun ran iran lowo si wa
Oluwa ran mi lowo. Oluwa ran mi lowo. Asan ni ran lowo eni. Iwo ni ko ran mi lowo. Ran iran lowo si mi. Nipa tara nipa temi. Emi yo gbe oju mi si ori oke won ni. Nibo ni iran lowo mi yo ti wa. Iran lowo mi yo ti wa Oluwa wa. Eni to da ohun ohun ati aye. Oluwa ran iran lowo si ti. Ninu osu kesan. Ran wa lowo ni gbogbo ona. Ran wa lowo ni ona gbogbo. Ka le se aseyori. Ninu osu kesan. Ka le bori osu kesan. Ka le ri ayo ninu osu kesan. Ka le pari osu kesan. Ka le dije ninu osu kesan. Ran anu si ise iranse yi. Ran anu si idile yi. Oluwa ran mi lowo ni gbogbo ona. Oluwa wa. Ti ni ona gbogbo. Amen. Yesu Oluwa wa. Amen. Je ka tun lo tun adura e gba lekan si. Eni ti Olorun ba ran lowo, iwon ba ni wahala e ma mu. Oko Jesu. Eni ti Olorun ba ran lowo, the same ise ti awon to ku se won a de ri ere pupo ju ti won lo. E ja so fun Olorun. O sha wi pe ni tooto iwo yo ran mi lowo. Oluwa ran mi lowo ninu irajo osu kesan ran idile mi lowo. E ja so di adura oruko Jesu Kristi. Oruko Jesu. Eni mo ise ni irajo osu kesan. O sha wi pe ni tooto. Oluwa ran idile mi lowo. Oluwa ran idile mi lowo. Mo du olori oro re. Bi a ti n wo ni osu kesan lo Oluwa gbe ran lowo dide fun wa. Iran lowo ti o se daduro. Iran lowo ti o se daduro. Iran lowo ti o se gba. Oluwa ran wa lowo. Gẹ́gẹ́ bí ìdílé ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìjọ ràn wá lọ́wọ́. Ràn àwọn ọmọ wa lọ́wọ́. Ràn àwọn ọkùnrin lọ́wọ́. Ràn àwọn obìnrin lọ́wọ́. Ràn ìdílé mi lọ́wọ́. Ní gbogbo ọjọ́ tó wà nínú oṣù kẹsàn-án. Ràn ìrànlọ́wọ́ sí wa. Asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Ràn ìrànlọ́wọ́ sí wa. Láàárọ̀ ràn ìrànlọ́wọ́ sí wa. Lọ́sàn ní ìrọ̀lẹ́ ní alẹ́ ràn ìrànlọ́wọ́ sí wa. Ní ọ̀gànjọ́ òru ràn lọ́wọ́ sí wa. Ràn mí lọ́wọ́. Ìwọ tí ń gbé inú àwọn ọ̀run ràn wá lọ́wọ́. Ràn iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Ràn àwọn obìnrin lọ́wọ́. Ràn àwọn ọkùnrin lọ́wọ́. Gbogbo àwọn ọmọ wa Olúwa ràn wọ́n lọ́wọ́. Oṣù kẹsàn-án oṣù ìrànlọ́wọ́ ni fún wa lórúkọ Jésù Kristì. Jésù Olúwa wa. Amen. Ó tún tẹ̀síwájú, ó ní ní tòótọ́. Èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Amen. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa gbé mi sókè. Ó ṣá wí nínú ọ̀rẹ́ pé ní tòótọ́ ìwọ ó fi ọwọ́ ọ̀tún òdodo rẹ gbé mi sókè. Olúwa gbé mi sókè. Olúwa gbé ìdílé mi sókè. Nínú ìrìn àjò oṣù kẹsàn-án gbé mi sókè. Ọlọ́run àánú, ẹ já sọ di àdúrà. Orúkọ Jésù Kristì. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé, Olúwa gbé mi sókè. Gbé mi sókè Olúwa. Olúwa gbé mi sókè. Nínú ìrìn àjò oṣù kẹsàn-án, Olúwa gbé mi sókè. Gbé mi sókè. Olúwa gbé mi dìde. Olúwa gbé mi sókè. Ràn mí lọ́wọ́ sókè. Olúwa gbé mi sókè. Mú mi ga ti wáyé lọ. Nínú ìrìn àjò oṣù kẹsàn-án gbé mi lórí sókè. Ògo ayé mi. Gbé iṣẹ́ ìránṣẹ́ lórí sókè. Jẹ́ kó yọ jáde. Gbé mi sókè ní oṣù kẹsàn-án. Fà mí lọ́wọ́ sókè. Ṣé lóṣù ayọ̀ Olúwa? Màmá ṣé lóṣù ìrànlọ́wọ́? Ṣé lóṣù ayọ̀? Gbé wa sórí sókè. Olúwa Olúwa fà wá lórí sókè. Olúwa fà ọwọ́ wa sókè. Ràn wá lọ́wọ́ lóṣù kẹsàn-án. Gbé wa ga ju ayé lọ. Gbé wa ga ju ìdíwọ́ lọ. Gbé wa ga ju ìdènà lọ. Gbé wa ga ju ìjákulẹ̀ lọ. Olúwa gbó àdúà. Jésù Kristì Olúwa wa. Bẹ́ẹ̀ lolúwa máa ṣe lórúkọ Jésù Kristì. Oṣù kẹsàn-án tá à ń wọ̀ lọ lórúkọ Olúwa, oṣù ayọ̀ ni lórúkọ Jésù Kristì. Oṣù ẹ̀kúnrẹ́rẹ́ ire ni lórúkọ Jésù Kristì. Oṣù ìgbéga ló máa jẹ́ lórúkọ Jésù Kristì. Oṣù ìsọdinílá ló máa jẹ́ lórúkọ Jésù Kristì. Oṣù ìsọdi púpọ̀ ló máa jẹ́ lórúkọ Jésù Kristì. Mo ní oṣù ìrànlọ́wọ́ ló máa jẹ́ fún wa lórúkọ Jésù Kristì. A ó rí agbára gbà lórúkọ Jésù Kristì. A ó rí àánú gbà lórúkọ Jésù Kristì. Lórí wa, lórí ilé wa, orí ọ̀fẹ́ Ọlọ́run yóò di púpọ̀ sí lórúkọ Jésù Kristì. Bẹ́ẹ̀ ni Olúwa yóò ṣe. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa nínú oṣù kẹsàn tá à ń wọ̀ lọ yìí. Ẹ̀mí èmi àti yín kò ní sọnù lórúkọ Jésù Kristì. Lórúkọ Jésù ni mo pa ní àṣẹ nínú oṣù kẹsàn-án. Èmi àti yín a ò ní gbọ́mọ sí lórúkọ Jésù Kristì. Àwọn obìnrin wa ò ní dòkú lórúkọ Jésù Kristì. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ la ò ní kọsẹ̀ lórúkọ Jésù Kristì.
ninu osu kesan ta nwo lo iloruko oluwa gbogbo n to nse ti wa loluwa yo se ni ase pe a o de ra anu gba agbara oluwa yo lo siwaju wa yo la ona fun wa yo gbe aini mi yo gbe iku mi yo gbe ogun mi yo gbe ika mi yo gbe asise mi yo gbe isubu mi baba ri agbara ta wa ni oruko jesu ti a ko ri to le tun duro de wa ninu osu kesan a o wa wa oni ri won mo loruko jesu kristo be ni olorun yo se ogo ni fun oruko oluwa adura wa ku meji mo ro wa ge ba ti mo wi pe every last Tuesday bayi la ma gba re oluwa so ka to gba adura mejeji eyin ti e n wo wa te n gbo wa e prepare won te fe fi gba re oluwa sile bo se omi bo se biscuit bo se bread igbagbo ni pataki awa ta ba wa bi ti a o ti le pesin kankan e gba olorun gbo olorun yo to yin wa yo de foro yin se ya loruko jesu kristo ka to lo gbadua le oluwa wa ara oluwa ta fe je a fe gbadua kan to wa si mi lokan adua yin wa ni genesis 26 nje ba mi ka genesis 26 just verse 28 o n soro nipa isaki isaac nibe ni awon eniyan baja lopolopo be so pe to ba ti gbe kanga won a tu gba to ba ti gbe kanga won a tu gba to ba ti gbe kanga isaac sha n gbianju o n tesiwaju o de deri obot o de bi aseyori emi na gbadua ni osu kesan yi a o de bi isimi loruko jesu kristo mo ni osu kesan ta n wo lo yi a o de bi aseyori loruko jesu kristo sugba asiri kan wa verse 28 yen ti isaac fi ni aseyori e ba wa ka genesis 26:28 won si wi pe awari ni tooto pe oluwa wa pelu re awa si wi pe beni nje nisisiyi je ki ibura ki o wa laarin wa beni ani laarin tawa ti re o ti to awon ota wa benbe yen won ni ati mo asiri ta fi bori e tori pe kini oluwa wa pelu re e pe oruko jesu kristi oluwa bi mo ti n wo ni osu kesan lo ati lojo gbogbo iwa laaye re ma je ofin mi sile ki se pa madura gba o ki se awe la ma gba ki se wa mimo wa iwa laaye olorun pelu wa ni eni ti iwa laaye olorun ba fi sile ogun aye abori e pe oruko jesu kristi oluwa bi mo ti n wo ni osu kesan lo emi ati idile mi laaro losan loru ibi ti mo wa ibi ti mi o si je ki iwa laaye re ko wa pelu mi iwa laaye re ma je o dagbere fun mi e so di adura oruko jesu kristo baba mo gbadua bi mo ti n wo ni osu kesan lo iwa laaye re ma je o fi mi sile bi mo ba n sun je ki iwa laaye re ko wa pelu gbogbo bi ti awon ohun wa ba lo je ki iwa laaye re ko wa pelu bibi ti iyawo mi ba wa je ki iwa laaye re ko wa pelu iwa laaye re ma je o fi mi sile iwa laaye re ma je o dagbere fun ijire yi iwa laaye re ma je o dagbere fun ise iranse yi je ki iwa laaye ko wa pelu mi ni gbogbo igba ni igba gbogbo iwa laaye olorun wa pelu mi wa pelu mi wa pelu mi wa pelu mi oluwa se be jesu oluwa wa iwa laaye olorun ko ni dagbere fun wa loruko jesu kristo ohun ta o se ti iwa laaye olorun yo fi wa sile a o ni dawo le loruko jesu kristo samson se ni iwa laaye olorun fi sile ti wa o ni ri be loruko jesu kristo ofa ese ko ni ba wa loruko jesu kristo ofa asise ati eji mo ni ko ni wonu ile wa loruko jesu kristo e ja gbadua fun gbogbo awon omo wa bi won tin pada si school oluwa je ki iwa laaye re ko wa pelu won iwa laaye re ko ma se fi won sile e so di adura oruko jesu kristo baba gbadua fun gbogbo awon omo wa bi won tin pada si ile iwe iwa laaye re ko wa pelu won iwa laaye re o ni fi won sile ibi o ni sele si awon omo yen won a lo layo won a bo layo owo aye o ni kan won won o ni si je won o ni si mu bẹ́ẹ̀ ni wọn ò ní farapa ògo ní fún oṣù olúwa jésù olúwa wa àṣẹ ọ̀run gan lórúkọ jésù kristu aláìbí ìran bí kò ní ṣe lórí àwọn ọmọ wa lórúkọ jésù kristu
aye oni so won didakuda bi won tin lo lewe won o se aseyori to dara owo ojo olorun yo gbe ori won soke awon moye won ayan won ayanju loruko oluwa mo pa lase ile ko ni gbabode fun won orun oni pa won ni igba osan be lo supa ko ni pa won ni igba oru olorun ko se be ogo ni fun oruko oluwa iwe ifi won ori kejila ese kokanla Revelation 12 and verse 11 we so fun wa wi pe won segun dragon ni na nipa eje ojo agutan ati nipa oro eri enu won a fe so tele si ara oluwa ta gbe kale e pa lase pe agbara wa nu eje Jesu Kristi agbara le wa nu era Jesu Kristi pe wo drink iwo omi yi mo so di eje Jesu Kristi iwo bread yi mo so di era Jesu Kristi e wa bere si so tele mo je si iye mo je si alaafia mo je si ibukun mo je si igbega mo je si ayo gbo te fe ri ni osu kesan e bere si so si e so di adura oruko Jesu Kristi agbara nbe ninu eje Jesu agbara nbe ninu eje re agbara nbe ninu eje Jesu agbara nbe ninu eje re ara oluwa ta fe je ni asale ati eje re ta fe mu eje Jesu ko ya si mimo ko di eje Jesu Kristi ka je si iye ka je si isegun ka je si ojulere ka je si iwosan ka je si anu ka je si irorun ka je si eni gungun ka je si ori ofe ka je si ibukun ka je si iwa mimo ka je si esu emi ka je si ebun emi mimo ko ro wa lorun a o ri se olorun se be Jesu oluwa wa be ni olorun yo se loruko Jesu Kristi baba ti nja oluwa ta mu eje a o je si iye loruko Jesu Kristi a o je si agbara loruko Jesu Kristi a o je si iwa mimo loruko Jesu Kristi gbogbo to ba nsa isan e ori iwosan loruko Jesu Kristi iyanu ko sele ogo ni fun oruko oluwa e so fun olorun ba ti nlo ninu osu kesan yi oluwa se losu ase yori fun mi mu ki n se rere gbogbo n to n se temi oluwa se ni ase pe bi obirin ba noyun bo ba ti pin osu mesan won ma reti ko so pe oluwa se losu ere fun mi e so di adura oruko Jesu Kristi baba bi a ti n wo ni osu kesan lo a so tele ni oruko re oluwa se osu kesan ni osu ere fun idile yi osu ere fun ise iranse yi osu isodi pupo osu isodi nila ninu osu kesan a o jere nipa tara a o jere nipa temi a o kere a o kere adua a o kere adua a o ri alaanu a o ri olori a o ni ri ijakule ni osu kesan a o ni ri wahala ni osu kesan osu ire ni osu ayo ni osu isegun ni osu ola ni e so tele e so tele e so tele si osu kesan pe gbogbo ti mo kun wonu osu kesan ko ni doku o mi o ni so rere nu ààbò ọlọ́run yóò dájọ́ yóò dájú lórí wa ẹ̀jẹ̀ jésù kò yà wá sí mímọ́ bẹ́ẹ̀ ló máa rí ó ti rí bẹ́ẹ̀ ògo ni fún orúkọ olúwa jésù olúwa wa orúkọ jésù ní orúkọ jésù bàbá gbé ọ̀gá torí pé o ti gbọ́ tiwa olúwa gba ọpẹ́ wa jẹ́lẹ̀ kan sí gbogbo ẹ̀ṣẹ̀ ọlọ́run kò dáríjì wá ẹnì kọ̀ọ̀kan wá ká di alágbára agbára tó ṣẹ́gun ayé kò wọ inú wa agbára tó ṣẹ́gun lójú orun tó ṣẹ́gun lójú ọ̀la mo ní kò wọ inú wa agbára tí ogun ṣubú níwájú ẹ̀ mo ní kò wọ inú wa agbára tí ayé kò lè dádúró mo ní kò wọ inú wa agbára tí ilẹ̀ kì í yọ̀ tí omi ayé kì í gbé lọ mo ní kò wọ inú wa agbára tí ọ̀fà ayé kì í bà tí iná ayé ò sì lè yó mo ní kò wọ inú wa agbára tí orin rẹ kì í dòkú mọ́ lọ́wọ́ mo ní kò wọ inú wa agbára tí olè ẹ̀mí kì í jà mo ní kò wọ inú wa mo wí ní orúkọ olúwa láti ń wọnú oṣù kẹsàn-án lọ àtìrìn àjọ ọdún yèmí àti yín orí wa ò ní burú lórúkọ jésù kristi a ò ní forí gbá lórúkọ jésù kristi ẹni títí ẹ ti bàjẹ́ kò ní yáwájú wa lórúkọ jésù kristi nínú oṣù kẹsàn-án yìí lórúkọ olúwa ire ọlọ́run yóò jẹ́ tiwa lórúkọ jésù kristi ayọ̀ ọlọ́run yóò jẹ́ tiwa lórúkọ jésù kristi
abo Olorun yo daju lori wa Olorun yo mo jina ji wa ka yo shami yesi wa lara a oni ri parun a oni kose lojo te bi npona emi ati a oni jade eni mo shwel yo shabo lori wa yo shabo lori awon omo wa ohun gbogbo ta ko wonu osu kesa ikankan oni so ni loruko Jesus Christ ikankan o je ni doku eni mo shwel yo shanu fun wa yo gbe wa dide yo ran wa lowo yo so wa di nila yo so wa di pupo mo ni yo so wa di pataki ire yo wa wari ayo wa yo de a o roju rere olorun ati ti eniyan a o ni ri ijakule be la o ni ri ikose olorun ko ba mi se be ogo ni fun oruko oluwa ba ti nja oluwa ka je si iye ka je si iwosan ka je si anu ka je si ibukun ka je si iwa mimo ka je si irorun ileri oluwa ko de wa si imuse osu kesan osu imuse ileri ni wo olorun pe fun wa mo so tele oruko oluwa ninu osu kesan a o ri re gbejo iyanu yo sele ogo ni fun oruko oluwa nje ori ofe jesu oluwa wa Femi mo ti Olorun idapo ti emi mo ko mu inu wa dun ko de mu ayo wa kun gbogbo ojo to wa nu osu kesa todun ayo la o fi lo oju re la o fi lo a o de wa dupe ipade oluwa da mi loju oluwa ko ro ni agbara ko ma ran bi orun ise iranse divine assembly ministry mo ni ko ma ran bi orun ina nu apata ki ku ogo ise iranse ko ni ku loruko Jesu Kristi be ko ni wo omi olorun ko ran ran lowo si wa ko tun okun ati agbara ti wa na se a o ni ri idamu gbe to ba sure fun wa olorun ko sure fun won en to ba fi wa bu ko de ni ifibu en to ba ko se bi jo tori ti wa ko da le won lori olorun mi ko se be ogo ni fun oruko oluwa Jesu oluwa wa ami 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 loruko Jesu nitori ohun ti olorun se fun abo re lori wa fun ipamo re lori wa hallelujah meje hallelujah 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 eyin oluwa logo bi Jesu oluwa ba ti de loruko oluwa a o pale lose to nbo loruko Jesu Kristi iyanu yo de sele o a o ni erin loruko Jesu Kristi ogo ni fun oruko oluwa o daro o God bless you all e se adupe o bye for now good night.